wá ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjire for the past gbogbo kí ní òṣè bẹ̀rẹ̀ tẹ́ bá rí pé wọ́n ń jí ọ̀gbẹ́ wọ́n ń ṣe gbogbo ẹ̀ kì í ṣe nǹkan tó ṣe bẹ̀rẹ̀ in fact ṣe rí bí wọ́n ṣe ti wọ̀lú wa nǹkan tó fi bẹ̀rẹ̀ nìyẹn nígbà tó bẹ̀rẹ̀ ńlọrin wọ́n kàn déédéé wọ ìlú wọ́n jẹ̀lú yẹn run wọ́n kó àwọn èèyàn the only nǹkan tó fi yàtọ̀ nígbà yẹn sísìn ni pé kò sí oko ẹrú tó ń tàwọn èèyàn sí mọ́ láyé ìgbà yẹn oko ẹrú wà so tó bá ti kó wọn bẹ́ẹ̀ yẹn oko ẹrú ni but you see ransom náà fi ń ṣe but kò sí yàtọ̀ kò sí difference kò sí anything now ṣe rí Christianity àti Islam it was a form of nationalism ìgbà tí wọ́n ṣe Christianity wọn ò ní Yorùbá lọ́kàn wọn ò ní African lọ́kàn ìgbà tó ṣe Islam wọn ò ní Yorùbá lọ́kàn wọn it was a form of nationalism that is why fi rí pé tí wọ́n bá ń to kinní yẹn wọ́n máa ń ṣe pé bóyá àwọn ni àkàndá èèyàn tí Ọlọ́run dá ẹ rí pé foundation Christianity Judaism covenant tí Ọlọ́run ní pẹ̀lú Abraham ní pé òun máa gba ilẹ̀ gbogbo àwọn èèyàn fún that's the covenant Ọlọ́run ní pé mo máa sọ ẹ́ di èèyàn alágbára o màá dẹ̀ but àwọn ọmọ ẹ àwọn ló máa borí gbogbo àwọn tó kù wọ́n máa gbalẹ̀ gbogbo àwọn tó kù wọ́n máa pa wọ́n dẹ̀ wọ́n máa jogun lẹ̀ wọn then tẹ́ bá wo kíní náà Arab nationalism ní Islam ẹ rí pé ogun náà fi jà even ẹni tó jẹ́ aṣorí wọn ogun ló fi bẹ̀rẹ̀ ẹ dẹ̀ rí pé so kíní yẹn dàbí tẹ́ bá wo aṣọ ẹ mọ̀ pé ẹ lè lọ ọjà kẹ́ lọ ra aṣọ tẹ́ bá dẹ̀ ra aṣọ tán ẹ lè sọ pé aṣọ yìí o damask mo fẹ́ fi rán kíní kan mo fẹ́ fi rán bí ọ̀rọ̀ Christianity àti Islam ṣe rí oníkálukú lọ ń gé apá kéèkì tiẹ̀ ń bẹ̀ ó dẹ̀ fi ń ṣe empire so àwọn kan lè wà kán sọ pé Muhammad yìí ni ọ̀gá wa o ṣùgbọ́n àwa ọba yín ṣe Sunni àwa máa ṣe Shia àwa ọba yín ṣe kíní àwa máa ṣe Fatimid but gbogbo ẹ̀ náà the whole undertone is wọ́n jagun gbalẹ̀ ni now tí tẹ́ bá wo ọ̀rọ̀ Roman Empire àwọn ló kọ́kọ́ perfect kíní ẹ̀ wọ́n mú Christianity wọ́n wá ṣe in a way tó jẹ́ pé ó máa legitimize Roman Empire because ṣe rígbà tí Emperor Constantine ṣe Roman tó endorse Christianity ilẹ̀ kíní empire yẹn ti fẹ́ dàrú àwọn èèyàn ti ń rebel àwọn èèyàn ti ń sọ pé àwa ò bá Róòmù ṣe mọ́ so wọ́n wò pé kí la lè fi kó àwọn èèyàn jọ and ṣe rí tí èèyàn bá fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́wọ́ you still have that opportunity to free yourself to liberate yourself but ṣe rí tí wọ́n bá fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́kàn if someone is able to capture your soul lè bọ́ ń bẹ̀ o ṣe rí tẹ́ bá wà lóko ẹrú bọ̀ tí wọ́n ti mú ọkàn yín ẹ lè kíní tó le jù láyé kí ló ń pè country tó ní ogun tó le jù láyé ẹ yìí lè borí ẹ̀ tí wọn ò bá tí ì jogún ọkàn yín that is why tí ẹ fi rí pé pẹ̀lú gbogbo owó tán jẹrun tán ṣe gbogbo ẹ̀ sí Afghanistan wọn ò rí ìlú yẹn gbà wọ́n pàpà kó ń bẹ̀ ni because wọn ò rí soul àwọn people tó wà ń bẹ̀ capture tó bá yẹ pé wọ́n sọ wọ́n di Christian ni kí wọ́n tó wọlé kò bá easy now tẹ́ bá wo ìgbà kan wà tó yẹ pé ní ilẹ̀ Haiti ẹrú ni gbogbo wọn but nítorí pé wọn ò rí ọkàn wọn jogún tí wọ́n ìwẹ̀ embrace ẹ̀sìn tí wọ́n sìn kí wọ́n tó kó wọn lẹ́rú lọ́bẹ̀ wọ́n borí akọgun tó lágbára jù láyé ńgbà yẹn orúkọ akọgun yẹn dẹ̀ ń jẹ́ Napoleon Bonaparte so jẹ́ rí pé now jerry dẹ̀ra tí káwọn èèyàn bá fẹ́ borí yín téèyàn bá fẹ́ kọ́ńkà yín nǹkan mẹ́rin náà máa ń ṣe the number one wọ́n máa mú yín kọsẹ̀ sí àwọn nǹkan táwọn ancestors ṣe ẹjọ́ kí náà ń pe ancestors ní Yorùbá àwọn ẹjọ́ ẹ wá help mi alálẹ̀ babaláwa alálẹ̀ wọ́n máa mú yín wọ́n á tàn yín against wọn. That is why tẹ́ fi jẹ́ pé ṣe rí pé gbàtà lọ́mọdé ẹ̀yin tẹ́ bá ń lọ church wọ́n máa fún wa láwọn orin bíi Abraham's blessings are why I'm blessed in the morning or Father Abraham
as many sons wọ́n fi ń jẹ́ kẹ́ mọ̀ pé ipò tí Abraham ní lọ́kàn yín ó ju ipò tí Odùduwà ní. Òjìṣẹ́ ìtọ́ jẹ́ pé Christian ó lè mọ gbogbo ìtàn tó bá bẹ̀rẹ̀ ìtàn Abraham tó bẹ̀rẹ̀ ìtàn David wọ́n á sọ fún yín kún náà bẹ́ẹ̀ ń pọ́n wà ń bẹ́ẹ̀ pàtó ṣẹlẹ̀ but ẹ bá ní kán bẹ̀rẹ̀ ìtàn Odùduwà kò sí epo máa tọ́nu mọ́tò. So that's the first thing tó máa ń ṣe wọ́n máa ń kó ẹ̀yìn yín sáwọn alálẹ̀ yín wọ́n á mú yín dàbí nǹkan kan táwọn lẹ́lẹ̀ yín ṣe nǹkan burúkú ni. Tẹ́ bá wo ilẹ̀ Yorùbá sìn ìdí tí wọ́n ṣe tí ì rí wa borí ní pé àwọn tó yìn practice nǹkan táwọn bàbá wa ń ṣe wọn ò tí ì rí wọn borí tán. Tó bá pé gbogbo wa ti di Christians tí gbogbo wa ti di Muslims kò bá ọ̀rọ̀ yẹn ò bá easy láti ṣe fún wọn. Yẹ̀rì that's the first thing tó máa ń ṣe wọ́n máa ń kọ́ ẹsẹ̀ yín. That's why tó fi sọ pé tẹ́ bá wọ̀n sí wọn ní ta ló discover river Niger professor tó máa bí professor ẹ mọ nǹkan tí professor sọ professor ní Mongo Park ni but àwọn bàbá wa ti mọ̀ àsókè Ọya kí Mongo Park tó dé àti ṣèlú òṣèlú déédéé odò yẹn long kì í sọ bọ́n ṣe máa ń kọ ẹsẹ̀ èèyàn sí àwọn alẹ́lẹ́ àwọn èèyàn. That's the first thing tó máa ń ṣe. The second thing tó máa ń ṣe ni pé wọ́n máa ń destroy nobility system. Nobility system ni ọ̀tọ̀ bí wọ́n ṣe tòlú wọ́n sọ pé abẹ́ ṣe tòlú yóò dá bó ṣe kán tòlú rèé. So tó máa ti ń yàn yẹn wọ́n ti fẹ́ máa replace ara wọn díẹ̀díẹ̀. Ṣẹ́gẹ̀d the third thing tó máa ń ṣe wọ́n máa destroy gbogbo àwọn nǹkan tí ẹ fi jẹ́ Yorùbá àwọn nǹkan tẹ́ máa ń wò tó ń jẹ́ nǹkan dùnú pé ọmọ Yorùbá ni mí tọkàntọkàn nǹkan táwọn tó ṣíwájú mi ṣe rèé Yorùbá tẹ ní ká sọ yìí ó le dé ẹ jẹ́ kí n struggle but àwọn agbọ́dọ̀ kọ́ náà ni because ọmọ káàárọ̀ òjíire gbogbo wa ṣẹ́wọ̀ so wọ́n mú wọ́n demonize gbogbo ẹ̀ ṣẹ́tírí. So the last thing tó máa ń ṣe ni pé ṣe rí àwọn onímọ̀ yìí láàrin wa intelligentsia wọ́n wá pa gbogbo wọn run. Ṣe rí nígbà tí àwọn Fúlàní wá ń bá kọ́kọ́ wá tí wọ́n ń gba gbogbo àwọn ilẹ̀ yẹn àwọn ìlú tó ń lọ àwọn tó ń kójù ní àwọn babaláwo àwọn tó mọ̀ ń pa àwọn àyàn àwọn yẹn náà ń kó lẹ́rú jù. That is why tó fi jẹ́ pé ṣe rí pé ìgbà tí wọ́n padà wá àwọn olódàrí pé wọ́n smart jù. Tẹ́ bá rí àwọn Àjàyí Crowther àwọn Samuel Johnson àwọn tí wọ́n kó wá láti ilẹ̀ Brazil tó bá jẹ́ pé àtọmọdé náà ti kó wọn lọ bóde ṣe ti kó wọn lọ́mọdé náà ti reformat wọn but àwọn pípọ̀ wọ̀nyẹn ilé ìmọ̀nà ti wá they came from nobility. Àjàyí Crowther nobility ló ti wá ní ilẹ̀ Yorùbá kan tó gbé. Samuel Johnson àwọn lineage àwọn ọba ní gbogbo àwọn pípọ̀ yẹn ti wá. So ṣe rí bí wọ́n ṣe ń kó wọn yẹn ìlú kan wà tó ń pè ní ìlú Ìnúbí yẹn nígbà táwọn ará òkè Ọya tó ń ti rí pé àwọn pípọ̀ yìí wọ́n máa jẹ wá run ẹ jẹ́ ká kó àwọn ìmọ̀ye láàrin wa ká lọ tọ́jú wọn síbì kan. Wọ́n lọ tọ́jú wọn sí ìlú kan tó ń jẹ́ Ìnúbí yẹn ìlú Yewa ló wà Yewa community ní Ogun State ibẹ̀ ni wọ́n tọ́jú gbogbo wọn sí. Wọ́n lọ sọ àṣírí yẹn fún ọba Dahomey ó wá síbẹ̀ ó kó gbogbo wọn lẹ́rú wọ́n ta gbogbo wọn sí ilẹ̀ Brazil. So tó máa ti destroy nobility àárín wa bẹ́yẹn ẹ rí pé fún láti 1960 títí di táìmù bàbá Ọbásanjọ́ gbogbo àwọn tí Awólọ́wọ̀ train gbogbo wọn ni wọ́n ń fìyà jẹ because àwọn ló yẹ kán jẹ́ new nobility fún táìmù wa àwọn ló yẹ kán máa kọ́ wa nípa nǹkan òṣèlú but wọ́n ti rí pé táwọn bá ti yọ wọ́n kúrò ilẹ̀ Yorùbá máa easy láti gbà òun lẹ́sẹ̀ máa rí pé àwọn Ìgbò máa ń fúngun mọ́ wọn gan wọn gbọ́ nǹkan tó bá dàbí àwò àbáwọn tó bá ń tẹ̀lé àwò wọ́n máa ń bàjà gan nǹkan tó bá dàbí àwò gbogbo àwọn ará òkè Ọya máa ń bàjà. So òun náà ṣe gbé lọ ẹ̀wọ̀n gbà yẹn tó fẹ́ ṣèkà fún gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ nǹkan tí wọ́n tún ṣe ní Second Republic táwọn Buhari ṣe nìyẹn Abacha ló wá parí iṣẹ́ ẹ̀ tó ṣàn pa wọ́n ẹ bá mọ gbogbo ayé àwọn Nàdẹ́kò ayé àwọn tìgbàtà Fẹ́nifẹ́re yìí ń já Fẹ́nifẹ́re àwọn ló pa gbogbo wọn lọ tí gbogbo wọn fi sá lọ gbogbo ẹ̀ tí gbogbo so nobility yes a máa débẹ̀. So ṣẹ́rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ àwọn nǹkan tí a fẹ́ fi tẹ̀lẹ̀ ní ẹ̀ka tó bẹ̀rẹ̀ ìtàn. So ṣẹ́rí
ní West Africa ìlú wa tó yà wá yìí West Africa tá wà yìí is a very blessed land is one of the richest parts of the world very wealthy place ṣẹ́rí in fact gold tó wà lọ́dọ̀ wa ilẹ̀ tó wà lọ́dọ̀ wa gbogbo nǹkan ọlọ́ràá ni but Ọlọ́run ṣe tó yẹ pé Sahara Desert pín wọn gbà yẹn now ṣẹ́rí àwọn Fulani nobility yìí they rose with the fall of of the Shongai Empire. Lẹ́yìn tí Shongai Empire lọlẹ̀, tí ìlú tí wọ́n tù ní area modern day Mali yẹn. So they evolved and they were the intellectual class. Àwọn amòye. So ẹ rí pé one thing I said ni pé táwọn èèyàn bá fẹ́ attack yín, the first thing tó máa ń destroy ní àwọn amòye láàrin yín. So it was not their soldiers that came first. It was not their businessmen that came first. It was their missionaries. Àwọn merislẹ́sọ̀. Wọ́n tó wá mú àwọn tí bí Sáró láàrin wa, wọ́n kó wọn lọ Sierra Leone, wọ́n rí fọ́mà tán, wọ́n kó wọn padà wá. Àwọn ló bá wọn kọ́kọ́ ṣe gbogbo iṣẹ́ yẹn. Àwọn ló bá wọn máàkì gbogbo lẹ̀. Àwọn ló bá wọn set mission káwọn tó wá kán tó wá gba ìlú. The same thing ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fulani. Àwọn clerics wọn ló kọ́kọ́ wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn the same way tán ṣe ń ṣe nílẹ̀ Yorùbá lẹ́nìí. Táwọn Gumi ń wá, táwọn Sọ́tànì ń wá, tí wọ́n ń finá sí kìíní tó ń sọ fún àwọn clerics, tẹ̀rẹ̀ àwọn clerics míì tó ń ṣe kìíní, yeah. Bọ́n ṣe nìyẹn tó fẹ́ máa mú ẹ tàpá sí culture pé má dọ̀bálẹ̀, má ṣe gbogbo eléyìí. That was what was happening then. So when they came, their method of empire, it was totally different from àwọn tó ti wá tẹ́lẹ̀. They were more brutal. They are more ruthless. Wọ́n lójú àánú, wọ́n mọ̀ pé nǹkan ọmọdé, wọ́n mọ̀ pé nǹkan àgbà. So their empire was very oppressive, very dreadful. You know, tẹ́ bá ń lọ lójú highway sí tẹ́ bá rí Fúlàní, ẹ rí pa nǹkan kọ́kọ́ máa sun yín láyà, tẹ́ bá rí wọn tó pé mẹ́rin márùn-ún. So now the caliphate they created ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní plantation slavery, right? Kọ́kọ́ pa àwọn èèyàn. So in all of Africa, no region had a large concentration of plantation slaves like the Sokoto Caliphate in those days. In fact, it was second to America. Kò síbi kankan tó wà lágbàáyé tí wọ́n mú àwọn ọmọ onílùú tó wá sọ wọ́n di ẹrú bí wọ́n ṣe ní Sokoto Caliphate láyé ìgbà yẹn. And nǹkan bọ́n ṣe sọ wọ́n dẹrú yẹn lọ́n ṣe yìí sọ wọ́n dẹrú dè ní. That's why tó jẹ́ pé nílẹ̀ Yorùbá ní ilẹ̀ Nàìjíríà tẹ̀rílẹ̀ ní ó rí àkẹ́tó rí Haúsá kankan tó gbérí. Nǹkan tó ń ti ṣe sílẹ̀ nìyẹn. But irọ́ tó ń pa ní pé brothers ní gbogbo wa tá bá ti jọ wà ní Islam. But tó bá ti kan agbára so it's a concept called Mesujamba, which is divide and conquer. Caliphate ló create what you call the feudal system. Feudal system ní pé wọ́n máa gba lẹ́yìn, wọ́n máa sọ yín dẹrú lórí ilẹ̀ yẹn, ní right sórí ilẹ̀ yẹn. That's one of the things tí bàbá wa lóò fi sọ pé láyé wọn àwọn ò ní bá Fúlàní ṣe. Because tí ilẹ̀ Yorùbá bá máa gbérí, tí ilẹ̀ Nàìjíríà bá máa gbérí, that feudal system must be destroyed. And ẹnìkan dẹ̀ Amadu Bello tó wà ń gbà yẹn, ó fẹ́ modernize ẹ̀. Go fit into the modern Nigeria. Nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ ń jà fún ní ẹ̀pẹ́ láyé àní jẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀. So the caliphate institutionalized poverty. Ìṣẹ̀rí poverty tó wà Nigeria is artificial. Wọ́n mọ̀ ṣe ni, so wọ́n máa gba epo, wọ́n gba pot, wọ́n gba everything. That is why ó jẹ́ gbogbo àwọn reforms tó ń ṣẹlẹ̀ Nigeria sí ó ń ká wọn lára. Bí wọ́n ṣe ń gba pot lọ́wọ́ wọn, bí wọ́n ṣe gba àbókí exchange lọ́wọ́ wọn, bí wọ́n ṣe gba kíni subsidy ẹ̀, ó ń ká wọn lára gan because the design tó ń wá ní pé kán jẹ̀yàn run. Kò síbi tí Fúlàní ti jọba tí ìlú yẹn gbérí ní gbogbo West Africa tí wọ́n gbà. Wọ́n máa ń sọ wọ́n dẹrú ni, wọ́n á dẹ̀ kó gbogbo nǹkan wọn, àwọn wá jókòó rẹ̀, wọ́n wá sọ wọ́n di, wọ́n á sọ ilé ọba, ilé kíní di ilé ahoro, mi ìwọ́n ṣe ń pa òwe yẹn. So that institutionalization of poverty, embrace, wọ́n máa force yín láti embrace life of hardship. Wọ́n wá máa tàn yín pé that is the way tẹ́ fi lè wọ ọ̀run. Pẹ̀lú bẹ́ ṣe ń jìyà yẹn, ẹ ṣàṣìn Ọlọ́run, tẹ́ ẹ bá ti kú tán, ọ̀run lẹ́ ń lọ. So this is known as the Almajiri system tí wọ́n ń ṣe ní north. Gbogbo àwọn kan tó fẹ́ kó wá sọ́dọ̀ wa nìyẹn. Caliphate yìí náà ló introduce racism àti master race class. So as far as they are concerned,
if you are not Fulani, you are not qualified to be a leader spiritually. Àwọn náà kọ́kọ́ náà ṣe kinní ẹ̀ but ṣẹ́rítàn tó bá fẹ́ gbalẹ̀ yín wọ́n máa tàn yín pé Muslim ni gbogbo wa. Tó bá ti wá gbalẹ̀ yẹn tán wọ́n á wá yọ yín sẹ́gbẹ̀ẹ́ yín gangan náà máa kọ́kọ́ pa. So so many of these elements still exist till today across West Africa, not only in Yorubaland. They have not given up on the desire to be like the dominant race. And one can do the right time ni ti amawo. So the origins of jihad in West Africa, Katolo Shokoto, in Africa, it was the concept in our Fulani, she wants to purify Islamic practice, right? So one ni àwọn fẹ́ kí government jẹ́ strictly Islam, and before a government can be strictly Islam, they have to destroy all your culture. That is why tó fi jẹ́ pé gbogbo nǹkan ìṣẹ̀ṣe, not only ìṣẹ̀ṣe but àṣà àti kìíní ìdọ̀bálẹ̀ fún bàbá ẹ̀ kí gbogbo ẹ̀ yẹn. Mo rí pé most of wa share live ni, and nǹkan tó wà very important ká share because ibi tá à ń lọ ó wà very important. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ bí enemy wọn ṣe tìǹtẹ̀ láti conquer wọn. Kọ́ bá lè mọ reason tí a fi máa ń wá sórí your life, a fi máa ń try láti educate one out of religion. So ẹni tí ó bá sí bí ẹ share sí DM àbí kẹ́ share sí status yín, ẹ click like, ẹ para tap, ẹ like ẹ. So ẹ lè share sí WhatsApp yín. Irú àwọn family member yín tẹ́tí ń bá sọ̀rọ̀ tipẹ́tipẹ́ tí wọ́n ti understand. Torí pé ẹ máa ń quote Quran fún wọn. Èmi fi pé tí wọ́n bá gbọ́ history tí wọ́n dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní north, wọ́n máa lè sọjí ṣé yé yín, because torí pé ẹ quote Quran fún wọn, wọ́n ṣe wọn pé Quran yẹn is a holy book. But tó bá wá gbọ́ history, tó bá rí nǹkan táwọn Haúsá àyìn tó ti gálè máa jẹ́ ìrírí, tó ti rí everything, tó ti lọ sílẹ̀ Haúsá rí, ó lè trigger, ẹ lè fi ẹ̀pẹ̀ nìyẹn. So ó better kẹ́ share kíní sí family member yín, kẹ́ share sí gbogbo tẹ́ kẹ́ ṣe status yín ní WhatsApp àbí àwọn social media platform yìí, so kí àwọn èèyàn kan lè gbọ́. Ẹ ṣeun gan, bó ń kẹ́ tẹ̀síwájú. Okay. Ẹjọ́ tí bá ti like, ṣe like tí bá ti sọ òyìnbó kan tí mi ò bá tẹ ẹ lè bá mi bá translate nínú audience àkàrà ìjọ, because Yorùbá mi lè sọ lọ bẹ́ẹ̀ yẹn fún mi 1 hour. Ẹjọ, yeah. Ṣé like so okay, yeah. Sherry, the area where they used to call it Bilal al-Sudan. Bilal al-Sudan. That's what they call the lower part of West Africa. Àwọn Arabs wọ́n like láti máa lò wá fẹ́rú. And in fact, tẹ́ bá wo both the Bible and Quran, wọ́n describe ẹ̀ pé bí Ọlọ́run ṣe dá ilẹ̀ ayé, Ọlọ́run dá àwa dúdú pé ká jẹ́ ẹrú fún wọn ni. Pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Pé so ìwọ tó bá jẹ́ black person, tó bá jẹ́ dúdú, tó ṣe ẹrú Arab, tó dẹ̀ ṣe ẹrú òyìnbó, ó follow bí Ọlọ́run ṣe tó ayé ẹ. That is why tí ẹ fi rí pé ṣẹ́rí ibi tí ẹ̀yin ń wo religion lókè, but ṣẹ́rí ibi tí òyìnbó àti Arab bá wà, wọ́n jọ máa ń jọ̀rẹ́ ni. So tẹ́ bá wo gbogbo Africa, ṣẹ́rí pé ìgbà tí wọ́n kọ́ wá wọ́n sọ pé àwọn fẹ́ introduce wa sí Ọlọ́run ni. And a lot of people ní Middle Belt, a lot of people ní ilẹ̀ Yorùbá, wọ́n follow Christianity. But ṣe rí pé nígbà táwọn òyìnbó ń lọ, kì í ṣe àwọn tó ń tẹ̀lé Jésù ni wọ́n gbé agbára fún. Àwọn tó ń jẹ́ direct descendant Usman Dan Fodio. Ṣe rí bí màá yẹn ṣe di alágbára ńlẹ̀ Nigeria after independence. Àwọn British ló social engineer ẹ̀. Àwọn British ló bá kọ́ blueprint bó ṣe ṣe kíní Sharia ẹ̀ ní North. So àwa táwọn ń sàlẹ̀ là ń wò bí religion, but àwọn méjèèjì wọ́n ti di pé Ọlọ́run ti kọ́, Ọlọ́run ti sọ fún Abraham, Ọlọ́run ti sọ fún àwọn Christian, Ọlọ́run ti sọ fún àwọn Muslim pé ibi tí dúdú bá wà ó gbọ́dọ̀ ṣe ẹrú Arab ni, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹrú òyìnbó ni. That is what they call the cause of kí lórúkọ ọmọ Noah yẹn, mo ti wá gbọ́ orúkọ ẹ̀. The cause of harm. The cause of harm. So tó bá jẹ́ in fact ṣe rí àwọn dúdú tí wọ́n kó lọ sẹ́rú nílùú òyìnbó, nǹkan tó fi ń ka Bible fún wọn nìyẹn pé
kó lè jẹ́ good Christian kó ṣe ẹrú fún wọn dáadáa. And Ọlọ́run tún ti kọ́ síbẹ̀ pé àwọn náà máa gbalẹ̀ tọ́dẹ̀ tí máa ṣe ọba lórí ẹ̀ lórí ilẹ̀. Yeah. Okay. Yeah. So Sherry, so the jihad, it started, like I said, after the fall of the Shonge Empire. And at this time, these Fulani people want to build network across West Africa. So Sharia wanted upon Deron Yi. They were actually food soldiers. They've always been food soldiers. Àwọn ló máa mákìlẹ̀, náà máa mọ ibi tí àwọn àdúgbò yìí wà, náà máa mọ nǹkan tó wà níbí, àwọn ló máa gbé padà fáwọn olórí wọn. It's a very organized, structured network, right? So wọ́n kọ́ a lot of Islamic centers. The first place tí wọ́n ti kọ́kọ́ wá ṣẹlẹ̀ àwọn Fúlàní tẹ̀rílẹ̀ Nàìjíríà, they are not native to our land. Báwa ṣe jẹ́ orí ilẹ̀ bàbá wa láwà. Táwọn Haúsá orí ilẹ̀ bàbá wọn náà wà, àwọn Ìgbò orí ilẹ̀ bàbá wọn náà wà, àwọn Fúlàní orí ilẹ̀ bàbá wọn ò sí ní anywhere Nàìjíríà. Èyí tó da ẹran wá, èyí tó bá iṣẹ́ kí náà ń pè iṣẹ́ cleric wá bá cleric wá. So ṣe rí ilẹ̀ Nàìjíríà wọn connect mọ́ any ancestor. So wọ́n ti master bí wọ́n ṣe ń kàjọ nǹkan àwọn Yorùbá wa dẹ̀ máa ń pè ní ṣàgbẹ̀lójú yòyò. The first movement kìíní ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọkùnrin kan tí wọ́n pè ní Albert Asfaga. Àwọn èèyàn máa ń pè ní Nasir al-Din. Nasir al-Din means protector of the faith. So ṣètìrí tí wọ́n bá ti fẹ́ kí wọ́n tó gba ilẹ̀ yín, wọ́n máa kọ́kọ́ elevate wọn spiritually. That's why ìtẹ́ fi jẹ́ pé kí Alimi tó bẹ̀rẹ̀ kí ní ẹ̀ ní Ìlọrin, wọ́n elevate to the position of a shehu, spiritual authority. Kí Usman Danfodio náà tó bẹ̀rẹ̀, wọ́n gbé di Alfa Alamumuni, something like that. I mean, rántí bọ́n ṣe máa ń pè. And he was also a shehu. So, but the first person to go master is a man called Nasr al-Din. And then in first jihad in the late 1600s. Then in 1727, another jihad happened in Futajalon, led by a man called, or not cleric, they call him Karamoko Alfa. Sharia, at this time, the Fulbe people want to spread across West Africa, from Senegal all the way to Borno Empire and Lake Chad. Now, they settled in the major cities, and they were very wealthy merchant class. One lower gone because Sherry gbogbo àwọn tó ń dẹran yẹn, wọ́n máa ń kó ẹrù káàkiri across West Africa. Now, they were very big in gold. Àwọn náà máa ń trade gold, and up till today, wọ́n are very big in gold. Kò síbi tí ẹ lọ ní West Africa, táwọn Fúlàní ò jẹ́ olówó, even though wọn kì í flaunt ẹ̀. So they were merchants, they were craftsmen, they were scholars in all these major cities. And a fraction of them were cattle headers. So now they followed these migratory trails. So every 6 months, wọ́n máa da ẹran wá láti Senegal. Tí ìgbà yẹn òjò ti wà ń bí, ẹ̀rùn ti wà ń bẹ̀ yẹn. Tójò bá ti lọ ń bí, wọ́n á tún dá padà. So gbogbo bọ́n ṣe ń da ẹran yẹn, wọ́n ń kó àwọn nǹkan ọjà, wọ́n ń kó aṣọ, wọ́n ń kó gold, wọ́n ń tà láwọn ìlú wọ̀nyẹn. So ó ní gbogbo wọn fi di olówó. Right? Now, Sherry, two issues were peculiar to the Fulbe people, the Fulani people then and now. These pastoralists, wọ́n máa ń train wọ́n pé tí jihad bá ti bẹ̀rẹ̀, ẹ̀yin ni a máa ṣí ogun yẹn fún. Àwọn níbi food soldiers, right? That is why they jẹ́ pé wọ́n máa ń master, wọ́n mọ lẹ́wà jù wá lọ, wọ́n mọ in and out gbogbo bẹ̀. Ṣé ti get? So, ó máa ń ṣẹlẹ̀ till today. The Fulani network across West Africa, it remains strong, and constant invasions máa ń ṣẹlẹ̀. There's one guy, obìnrin yẹn ilẹ̀ Senegal ti wá, but ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ka lára gan ju ilẹ̀ ibi tó ti wá because Fulani ni. But because kò sí TikTok ń bí. So when you look at Miyetti Allah, for example, you will realize something very interesting, that many of their patrons, àwọn tó jẹ́ bí patrons wọn, àwọn ni powerful emirs wọ̀nyí, don't wà nínú north. So tó máa ti ń ṣiṣẹ́ ìjàmbá wọ̀nyí, tó máa ti fẹ́ attack wọn, àwọn wá lọ gbèjà wọn, wọ́n máa bò wọ́n mọ́lẹ̀ because ohun tí tó fi máa parí mission wọn. Tí kíní ẹ bá ti wá ń le díẹ̀, wọ́n á wá bá àwọn
bí àáfàá wa ńlẹ̀ Yorùbá wọ́n wá máa bẹ̀ wọ́n pé ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ẹ mọ̀ pé ọmọ ìyanu Islam ni wá nǹkan tí Sultan of Sokoto àtàwọn Gumi máa ń wá ṣe nìyẹn so bí wọ́n ṣe ń pa wọ́n yẹn wọ́n fẹ́ káwọn cleric yẹn ìwà pẹ̀lú wọn wọ́n ń lo kíní religion yẹn so the second ancient belief of the Fulbeys that exists today is that Sherry they have a doctrine tó ń pè ní Quadriya Brotherhood and in that doctrine ìlú bí tí wọ́n bá wà òfin yẹn gbọ́dọ̀ jẹ́ òfin Sharia they are not supposed to accept any law that is not Islam so nǹkan méjì náà máa ń ṣe one so tí a bá wà pẹ̀lú wọn títí di for the next 100 years ìjà yẹn wọ́n máa já lọ until tí ilẹ̀ Nàìjíríà bá di Sharia tí wọ́n destroy any Yorùbá culture any Igbo culture bí àwọn bàbá wọn ṣe kọ́ wọn nìyẹn bí wọ́n dẹ̀ ṣe máa ṣe lọ nìyẹn ibi táwa ti ń ṣe mistake nílẹ̀ Yorùbá ni pé àwọn nǹkan táwọn bàbá ti wá kọ́ wa bá ṣe ti máa jà padà àwa ti ń gbàgbé ẹ̀ but àwọn nǹkan táwọn bàbá tí wọ́n kọ́ wọn àwọn ò gbàgbé ẹ̀ wọ́n gbé sọ́kàn wọn ṣe ti get so wọn kì í tó bá ti wá bẹ̀ yẹn tó bá ti settle tó bá ti pọ̀ sí tó ti kó àwọn èèyàn mọ́ra ogun bí wọ́n ṣe máa sọ ilẹ̀ yẹn di ilẹ̀ Sharia tó dẹ̀ máa di olórí báwo ló dẹ̀ ṣe máa ń di olórí wọ́n máa ń sọ pé kò sí anybody tó qualify láti protect Allah àti àbí òfin Allah ju Fulani lọ that is why tó fi sọ pé Yorùbá you are not a true correct Muslim ẹ máa mọtí ẹ máa irọ́ gbogbo ẹ̀ so it's just gbogbo ara packaging agenda nìyẹn so you see the system of jihad follows the same step as the British first they come missionaries wọ́n máa wá then business wọ́n máa wá wá gba settlement wọ́n á ní ẹ fún wa nílẹ̀ kan kakàn máa ṣe kíni wa bọ́n ṣe gbalẹ̀ kó gbà yẹn tó fún wọn lẹ̀ bẹ́ẹ̀ náà so nǹkan tí Buhari fẹ́ ṣe nìyẹn gbà tó ń sọ pé kán fún wọn rúgà káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà wọ́n ń wá satellite settlement tó fi máa launch jihad lọ́jọ́ iwájú ni so you know now they impose a reign of terror wọ́n wá bẹ̀rẹ̀ jihad this was how it played out at Ilorin ní ìlú òkè súnmọ́gbà yẹn it was also how it played out in Hausa land they usually request land close to ẹmọ pé ńlọrin wọ́n sọ pé àfọ̀jà fún wọn lẹ̀ òkè súná wọ́n gbé àfọ̀ àyẹ̀ wá wọ́n dẹ̀ rọra 7 years náà fi plan ẹ̀ wọ́n dẹ̀ ṣe wọ́n dẹ̀ gbalẹ̀ yẹn so in the last administration the desperation for ruga and waterways was so strong ẹ rò pé bóyá the only thing tí Buhari wá ṣe nìyẹn ó ṣàn ja ìjà yẹn ẹ̀dá wa mọ ẹni tó fẹ́ lò wípé kí wọ́n fi gba ilẹ̀ yẹn fún wa pastor vice president yẹn òun ló ń lọ káàkiri tó ń bá wọn tó àwọn tó ń lo gbogbo àwọn grammar tó ń lo gbogbo kìíní yẹn so in Hausa land the most influential leader of all times was a man called Usman Dan Fodio òun ló ṣe kìíní Sokoto Caliphate yẹn he was known as Amir al-Mumuni. Amir al-Mumuni means leader of the Muslims. He was also referred to as the Shehu. So, you see, at the time he grew into a powerful prominence, his base was as a place we know as Gobir. Gobir is what we know as Sokoto today. Influence was so powerful across Hausa land tó yẹ pé àwọn senior elites merchant class in Hausa states Kebbi, Katsina, Daura, Kano, Zaria they always come over to pay homage to him. So you see the sacking of Gobir at the time his name was Bawa Jan Gwazo. So now sharigba yẹn wọ́n fún Usman Dan Fodio nílẹ̀ ní ẹ̀gbẹ́ odò tẹ́ bá rántí odò kan wà ní north tí wọ́n ti máa ń pàjá lọ́dọọdún tí wọ́n máa wọnú odò yẹn ẹgbẹ́ ibi odò yẹn Gobir river yẹn ibẹ̀ yẹn ni wọ́n fún Usman Dan Fodio ńlẹ̀ sí so ní ọdún yẹn was in 1788 from here ó wá bẹ̀rẹ̀ sí spread as a reformer ó máa lọ bá Gwara ní sọ pé kẹ́ má ṣe ọ̀rọ̀ lu yín o but ẹ jọ àwọn nǹkan kan wà tó wà ní Islam tá a fẹ́ kẹ́ àdìmọ́ àwọn bẹ́ẹ̀ ṣe ń ṣòṣèlú bíi níjọ́ Friday ẹ ṣe báyìí tá a bá fẹ́ marry kẹ́ ẹ jẹ́ ká ṣe lọ́rọ̀ ṣé ọ̀rọ̀ yẹn ti ń jọra mi ìrò bóyá ẹ ti ń gẹ̀ẹ́tì bó ṣe ń jọra ní táìmù wa pé so tí wọ́n máa ń sọ pé ẹ fún wa ní Sharia court nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀
díẹ̀díẹ̀ ni wọn ẹlẹ́dẹ̀ fi ń wọgbà náà ń ṣe. So nǹkan tó lọ bá wà tó ń sọ fúngbà yẹn nìyẹn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kàn ní sharia court. Sharia court yìí, ẹ̀yin tí ẹ kì í ṣe muslim, you don't have any business there. Àwọn tá jẹ́ muslim sọ máa wà ń bẹ̀. Ẹ mọ̀ pé báwa dé wò ó pé okay, it's innocent, okay, you can have it. This is the same blueprint of fẹ́ lò lọ́dún méjì mẹ́ta sẹ́yìn tó dáa pé tí wọ́n bá ń jẹ́ ń resist ẹ̀ gbáyà ya Islamophobia. You know, so now when Sherry bí wọ́n ṣe fún kíní Usman Dan Fodio ní school yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní radicalize àwọn Haúsá, ó ń kó wọn mọ́ra, ó ń sọ fún wọn pé Allah ní kẹ́ tẹ̀lé o, tí Sherry èmi tí mo jẹ́ ṣéwù yín, tí mo jẹ́ olórí yín spiritually, agbára tí mo ní lórí yín ó ju agbára táwọn òṣèlú yín ní o. That's what he started to teach them. Mi ò mọ̀ bóyá tí ń get bọ́rọ̀ yẹn ṣe ń jọra. Now, when Bawa died, nígbà tí Bawa kú, Sakin ló máa ń pè àwọn Bawa ńgbà yẹn, another man came whose name was Nafata. Nafata was a brother to Bawa ní ilẹ̀ Gòbí Àṣókútó yẹn náà ni, and he came to that throne in 1794. Ṣẹ́rí by that time, Dan Fodio ti ní agbára gan. So tí a bá ṣe nílẹ̀ Yorùbá to a point ẹ pé ajẹ́ kan ní irú agbára tí àwọn Dan Fodio ní láyé ìjọ yẹn, ó máa le láti retrace ẹ̀, ó yìn dá báyìí tẹ́yàn yìn Jansen. You know, tó bá fẹ́ jẹ́ Muslim ní abábọ́ọ̀rán ṣe máa ń pe sọ̀wọ́ yẹn pé má gbé sàárà ẹ̀ kọjá mọ́ṣáláṣí. You know, but ṣẹ́rí ìgbà tí Nafata yẹn dé, ó ti win many faithfuls to his side. And he has now is gradually becoming a threat to the Gobir kingdom. That is how it starts. And so similar modern invasion in modern Yorubaland was, you know, someone said, ẹjọ́, ní about 3-4 years ago, wọ́n ṣàǹfùngún pé kí máa kan di ọba ní ilẹ̀ Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́. Ṣẹ̀rí Aláàfin of Ọ̀yọ́ tó jẹ yìí, kò kí ń ṣe òun Aláàfin tí wọ́n mú gbà yẹn, Gbádégẹṣin, àwọn Fúlàní lọ́wọ́ sí bí wọ́n ṣe fẹ́ kó jọba gbà yẹn, because wọ́n fẹ́ hijack institution yẹn, and wọ́n fẹ́ lò láti fi bẹ̀rẹ̀ sharia court, because ojú tí wọ́n fi ń ja ogun láyé ìjọ yẹn náà yìí fi ń jáde sí i. Wọ́n believe pé tí àwọn bá ti rí ilẹ̀ Ọ̀yọ́ gbà, ó máa easy láti rí ilẹ̀ Yorùbá tó kù gbà. That is why tí tó fi jẹ́ pé àwọn ogun tó ń ṣe ní 1800s yẹn, Ọ̀yọ́ náà concentrate sí, because ṣẹ́rí ìlú mẹ́ta ló máa ń wà important tẹ́ bá fẹ́ conquer ìlú. You have to take the military base wọn, then ẹni láti mú spiritual base wọn, then ẹni láti mú commercial base wọn. Tẹ́ bá ti mú ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ ti gbàlú yẹn lọ́wọ́ àwọn tó nílùú. So ṣẹ́rí ní ilẹ̀ Haúsá, spiritual base wọn was Daura, wọ́n capture ẹ̀. Military base one was in Gobir, wọ́n conquer. Commercial base one was in Kano, wọ́n conquer. Ní ilẹ̀ Yorùbá láyé ìgbà yẹn, our military base was Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ ni àwọn jagunjagun tó lágbára jù ní ilẹ̀ Yorùbá ńgbà yẹn. Spiritual base wa was Ilé-Ifẹ̀. Commercial base wa it wasn't Lagos then, it was Ìjẹ̀bú. Èkó is a recent. Àwọn bàbá olówó ló sọ Èkó di, àti àwọn British nígbà tí wọ́n di capital, but even àwọn British gan ṣe much to turn it. Wọ́n kàn kọ́ port ni, but àwọn bàbá olówó ló sọ di commercial center. Àwọn Ìjẹ̀bú, so ibi mẹ́ta yẹn, that's why they fi rí pé nígbà tí wọ́n ti jẹ Ọ̀yọ́ run tó ti lé gbogbo wọn lọ tán, they now started to make their way towards Ilé-Ifẹ̀. There was a man nígbà yẹn tí wọ́n ti fà mọ́ra. His name was Mohemi. Mohemi was a prince of Ìwó. Mohemi ló wá sọ fún wọn pé tí ẹ bá fẹ́ gbẹ ilẹ̀ Yorùbá, the spiritual center tó yẹ kí kẹ wá target ní Ilé-Ifẹ̀. That was where they were marching towards nígbà tí wọ́n fi intercept wọn ní Òṣogbo. There was a war tó ṣẹlẹ̀ ní Òṣogbo ní 1840 tí warlord Olúbàdàn gbà yẹn, kò tí dolúbàdàn gbà yẹn, bọ̀ ó di Olúbàdàn lẹ́yìn. No, ó dẹ̀ kò tí dolúbàdàn actually 1840 ó ti dolúbàdàn if I'm correct. Yes, Balógun Ọdẹ́rìnlọ statue ẹ̀ ló wà ní iwájú Mọ̀pó Hall níwájú Mọ̀pó Hall. So this is the killing. So that was the step. So Nafata
ẹ̀rù ti wá ń bà á pé nǹkan tí Usman Danfodio ń ṣe yìí ó máa dá wàhálà ilẹ̀ Yorùbá o wọ́n wá bẹ̀rẹ̀ sí ní revoke àwọn privileges ẹ̀ because wọ́n ti kọ orí àwọn èèyàn kọ́ra àwọn Haúsá tó bá jẹ́ Muslim wọ́n ti indoctrinate ẹ̀ pé Haúsá tí ò ń ṣe Muslim ọ̀tá ẹ̀ ni Usman Danfodio ti ń sọ fún gbogbo àwọn tó ń tẹ̀lé ní gbogbo ilẹ̀ Haúsá pé gbogbo àwọn owó tí wọ́n ní kí wọ́n fi máa ra ẹṣin ṣé mọ̀ pé ẹṣin nígbà yẹn is like kí ni mo bí war tank ni that's why don't jẹ́ pé the greatest warriors are cavalry warriors nǹkan tí Fúlàní fi borí wa púpọ̀ ní north nígbà yẹn ni pé wọ́n ní ẹṣin tó pọ̀ the cavalry war lọ fi sọ tí táwọn èèyàn bá ń jà lórí ẹṣin bó ti rí gbogbo ayé ńgbà yẹn náà nìyẹn tẹ́ bá wo Mongolia empire tó tóbi jù ńgbà yẹn ẹṣin náà ni wọ́n master bí wọ́n ṣe ń jà lórí ẹṣin jẹ́ pé àwọn Mongolia wọ́n lè máa sá lórí ẹṣin kọ́ lè máa mú arrow wọn kọ́ máa ká kọ́ lè máa sá lọ bẹ́ẹ̀ kọ́ máa di kìnìún so àwọn Fúlàní ti master ẹ̀ in fact wọ́n ti kọ́ cavalry base kan ní Sokoto tó jẹ́ rábà yẹn ibẹ̀ yẹn ni wọ́n ti máa ń kó àwọn ọmọ ẹṣin fún ẹmẹ Ìlọrin tó bá ti fẹ́ bá Ọ̀yọ́ jà ṣètìrì so wọ́n ní that cavalry advantage so nǹkan táwa Yorùbá wá ṣe ni pé àwọn ọmọ ogun yẹn wá sá kúrò ní north wọ́n wá sí apá ìsàlẹ̀ towards the coast tó yẹ pé rainforest ni àwọn ọbẹ̀ yẹn wọn ò lè fi ẹṣin jà níbẹ̀ bíi ọ̀nà òkè òun ni wọ́n ṣe wá ń borí wọn ò rí ẹṣin yẹn lò irú ìjà Òṣogbo yẹn wọn ò rí ẹṣin wọn lò dáadáa àwọn ọjà yẹn so wọ́n wá máa ń ja ìjà yẹn lẹ́gbẹ̀ẹ́ omi so tí wọ́n bá ti pa wọ́n tómi yẹn bá ti kún wọ́n wá lé wọn lọ sídìí omi ìkànnì àwọn ogun yẹn ni wọ́n ń pè ní ogun jálumi tí Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n lọ jàǹgbà yẹn àwọn bàbá wáyé àtijọ́ nìyẹn kì í ṣe chọ́ọ̀chì náà lọ kì í ṣe wọ́n dìde ogun ni wọ́n dẹ̀ make sure pé kíní yóò so mindset yẹn is unfortunate pé àdé mindset yẹn ń sìn now ṣe rí Nafata yẹn wá bẹ̀rẹ̀ sí sọ pé Usman Danfodio àwọn agbára tó ní a máa yọ díẹ̀díẹ̀ o a máa yọ díẹ̀díẹ̀ now in 1801 now another ṣẹ́rí Nafata yẹn kò pẹ́ lórí oyè bóyá ló lò bí ọdún 5 wọ́n máa ń pa òwe kan pé àìrìnpọ̀ ejò ní ẹjọ́ ta ló lè bá mi parí òwe yẹn ẹjọ́ àìrìnpọ̀ ejò ló máa ń jẹ́ kí bẹ́ẹ̀ pé bóyá kan wá susceptible to attack ṣáwọn èèyàn yìí gbọ́ mi ṣá. àìrìnpapọ̀ ejò ló ń jọmọ ejò níyà. ló ń jọmọ epo ló ń jọmọ àìrìnpapọ̀ ejò ló ń jọmọ epo ló ń jọmọ ejò níyà ṣe rí ilẹ̀ Haúsá wọ̀nyẹn wọ́n ti rí wọn pín káàkiri so that is why táwọn bàbá wa ṣe máa ń pè wọ́n mèsù jàǹbá ìtumọ̀ mèsù jàǹbá ni pé àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe lè wọ́n á rin àwọn èèyàn kí wọ́n dàárín wọn rú so that ẹni wọn ò ní kó láti ja ìjà láti fẹnu ṣọ̀kan ṣe jà so nǹkan tí wọ́n ṣe nílẹ̀ yẹn tí wọ́n mọ̀ but àwa ní ilẹ̀ Yorùbá Ọlọ́run ṣe tó yẹ pé a tètè ìjára wa ń brain a tètè reorganize ara wa ṣe rí ní bí àwọn alálẹ̀ ṣe tò ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ káàárọ̀ òjìrè ṣé ká pè nílẹ̀ káàárọ̀ òjìrè ó dàbí pé ilẹ̀ káàárọ̀ òjìrè ni wọ́n ilẹ̀ káàárọ̀ òjìrè bọ́n ṣe tó ń gbà yẹn látìgbà tí wọ́n ti tó títí di 1804 táwọn Fúlàní dé àjà láàrin ara wa peace wà láàrin wa lè gbọ́ pé ará Ìjẹ̀bú kan ó ń bá ará Ìjẹ̀ṣà kan jà ará Ìjẹ̀ṣà bọ́ ṣe rí immediately táwọn people yìí dé tí wọ́n fi iná mèsì jàǹbá sáàrin wa yẹn gbogbo kò sí jà tí tá a bára wa jà ṣe rí 1804 1820 something títí táwọn òyìnbó fi dé ìjà alákan bára wa jà ìjà yẹn ló jẹ ilẹ̀ Òwúrú ìjà yẹn ló lé àwọn Ẹ̀gbá kúrò lórí ilẹ̀ wọn ìjà yẹn ló fa kínní Mọdákẹ́kẹ́ Ifẹ̀ Mọdákẹ́kẹ́ ìjà yẹn ló di nǹkan tó di Kírìjí wọ̀ ló di ìjà Èkìtì Fábùnmi Òkèmẹsì ìjà Ìjẹ̀ṣà Ògèdèǹgbé àwọn Fúlàní àwọn ló bẹ̀ I am telling you something for a fact
ẹ lọ wo history ilẹ̀ Yorùbá ẹ lè rí pa bára wa jà bẹ́ẹ̀ rí until tí wọ́n fi iná mẹ̀sùjàmbá sáàrin wa iná mẹ̀sùjàmbá yẹn òun náà ni wọ́n fẹ́ lò láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá tó jẹ́ kí bàbá Ògúndé kọ orin tán kan gbà yẹn pé kí Yorùbá ronú pé because ọgbọ́n tẹ lò nǹkan tẹ lò tó gbé yín délé ọgbọ́n òun ló tún wá fẹ́ sọ yín padà di èrò ẹ̀yìn. So now, the 1801, a young Sakin ascended the throne, and his name was Yunfa. Yunfa was in his 20s. Nígbà tó gun orí oyè. So kò ní irú àwọn experience táwọn Nàfátà gbogbo wọn yẹn ní. Òun wá go reckless pé irọ́ mo fẹ́ Usman Dan Fodio yìí tá a bá tètè parí ẹ̀ ó máa gba gbogbo ilẹ̀ wa ó máa dá wàhálà lẹ̀. So now ó bẹ̀rẹ̀ an all attack on them. Ẹ wá mọ̀ bí tán yìí sí wọ́n ní there's an attack on Muslims. Wọ́n wá lọ ń bá àwọn Haúsá Muslim pé gbogbo wa ni wọ́n fẹ́ jẹun o gbogbo wa ni wọ́n fẹ́ pa wọn nífẹ̀ẹ́ wa wọn ní àwa ni wọ́n máa ń lò láti fi ṣe rí tẹ bá notice pé nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá Sultan Sokoto jà tí ò bá kí ń ṣe pé nílẹ̀ Yorùbá nǹkan kan ti ṣe wá. Báwo ni ó ṣe máa sọ pé àwọn tó ṣerú jàǹbá bẹ́yẹn fáwọn bàbá ẹ̀ òun wá ní leader ẹ̀ torí pé ẹjọ́ ń ṣe ẹ̀sìn ní ilẹ̀ Nàìjíríà sìn Sultan Sokoto ni head of all Muslims, right? So ẹ̀yin tẹ́ wá látọ̀yọ́ tẹ́ jẹ́ Muslim ẹ̀yin ẹ máa dúró de Sultan Sokoto kẹ́ ẹ tó mọ̀gbà tẹ́ máa gbàwẹ̀ kẹ́ ẹ tó mọ̀gbà tẹ́ máa break àwẹ̀ and this man àwọn bàbá ẹ̀ ló jẹ àwọn bàbá yín run. Àwọn ló fọ́ ìlú yín àwọn ló kó yín lẹ́rú àwọn ló jòlù yín ná àwọn ló kó àwọn ọmọ yín lẹ́rú. That is nǹkan tí religion máa ń ṣe nìyẹn tó fi ń brainwash. Tó ṣe rí nígbà tí kìíní yẹn le táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Sultan Sokoto wá ń gbà yẹn tó ní wọ́n attack àwọn Muslim ni o wọ́n attack àwọn Muslim ni o. Kìíní náà fi ń ṣàjẹ́ńdà sìn Àtíkù tó fi ń sọ pé ẹ wo àwọn òṣèlú yóò dá o wọn ti ẹ̀ mọ̀ wọ́n ṣe ń tackle bandit wọn lè protect wa but ẹ̀yin nǹkan tí wọ́n ń ṣe ẹ̀yin lẹ́kọ́ wọn. Tó bá ti di campaign time sìn ẹ lọ sórí internet ẹ rí pé Àtíkù yìí máa lọ sí ojúde Usman Dan Fodio á lọ júbà fún bẹ́ẹ̀. So àwọn ní gbogbo àwọn nǹkan tó ń ṣe àwọn náà ń kọ́ wọn náà mosque wọn àwọn náà tún padà wá tó tún sọ pé àwọn people yóò dá o àwọn people yóò dá o ṣẹ́rí. So it was a similar playbook tí Sultan Sokoto yẹn play when he claimed the pushback at Ọ̀yọ́ nígbà táwọn Ọ̀yọ́ sọ pé ó tó gẹ́ an attack on Muslims. That is what you call gaslighting in English. So the same Sultan kept mute with the constant attacks of headsmen. Gbogbo sọ̀rọ̀ rí pé jẹ́rí táwọn headsmen yìí bá wá wọn ò kí ń separate Muslim from Christian o gbogbo wọn náà ń papọ̀. Kò ever sọ fún wọn rí pé can you go there and be killing Muslims kí ló ń ṣe yín kò sọ́rí o. But ìgbà tí kìíní yẹn fẹ́ tó ti ń dojúrú ó jáde ó bẹ̀rẹ̀ sí ní change òru. The same Sultan ó change òhun irrespective that a large factors of the communities attacked were Muslims. So he really condemns constant attacks on Hausa settlements in the north, irrespective that Hausa people are Muslims. So if it's deception religion to 1 year, 30 more separation there. When Yunfa intensified his clampdown on Dan Fodio was sako ní Gobea nígbà yẹn níbi tó ti máa ń train àwọn èèyàn. He ran away and then he fled to a place called the Girl in 1804. He ran from a place called the Girl and ran to a place called Gudu ní 1804 yẹn. So now ìgbà yẹn ló wá sọ pé a gbọ́dọ̀ jagun ni àwọn people yìí wọ́n ti declare war on Muslims. Yunfa did not declare war on Muslims. He declared war on Usman Dan Fodio and his radicals tí wọ́n fẹ́ túlù mọ́ lórí. So if you are Yoruba, either you are Muslim or Christian or Ìṣẹ̀ṣe, you are Yoruba first. Àwọn ẹni tó máa sọ pé no ẹ má túlù mọ́ mi lórí ẹ má sọ pé èèyàn kan Muslim kó máa bá èèyàn kan jà ọmọ kéde ìyẹn náà ni is an attack on Muslims bọ́n ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. So a lot of Hausa Muslim faithfuls wọ́n wá bẹ̀rẹ̀ sí ní join ẹ̀. There is something we call liberalism. Ṣé rí liberalism yẹn
àwọn tó bá jẹ́ bí noble àárín wa tán wà liberal àwọn ni the best tool tán máa ń lò fáwọn ọṣẹ wọn. There was a man nígbà yẹn tó ń jẹ́ Abdulsalam òun ló protect Hausa man ni ó protect ẹ̀ nígbà yẹn kò jẹ́ kán rí pa kò jẹ́ kán rí nǹkan kan ṣe fún un òun ló fún láwọn ọmọ ogun tán fi jà nígbà yẹn tí Yunfa ìgbà tí Yunfa ń le tó protect ẹ̀ nígbà tí wọ́n wá jọba tán so a lot of àwọn Hausa too tán wà ń Kánò gbogbo wọn bó ṣe ń tẹ̀lé nìyẹn the same way bí àwọn Àfọ̀njá àtàwọn Ṣọlágbẹrú àtàwọn pípọ̀ wọ̀nyẹn bí wọ́n ṣe protect wọn nígbà tí wọ́n dórí oyè tán kò sí kankan nu wọn tí wọ́n fún nílẹ̀ àárín àwọn Fúlàní náà ti pín gbogbo lẹ̀ yẹn kíní ẹ wá dùn Gáì Abdulsalam yẹn wọ́n ní pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ fún yín iṣẹ́ tí mo ṣe fún yín gan ju gbogbo àwọn tẹ̀ ń fún ní kíní pé ló wá yarí pé no ẹ gbọ́dọ̀ fún èmi náà ńlẹ̀ wọ́n wá ṣí ogun tì Sultan Bello ìgbà yẹn Usman Dan Fodio ti kú ọmọ ẹ̀ Sultan Bello ó wá kó àwọn èèyàn wá láti ilẹ̀ Kano bí wọ́n ṣe lọ ibi tó gbé nìyẹn ibi bẹ́tímẹ̀tì wọ́n dẹ̀ jẹ gbogbo wọn rún bẹ̀ wọ́n dẹ̀ pa kíní in fact Sultan Bello sọ pé wọn ò gbọ́dọ̀ sin Abdulsalam kí wọ́n fi òkú ẹ̀ sílẹ̀ kí àwọn jackals kí wọ́n jẹ́ àwọn àyẹ́nà kan jẹ́ ṣẹlẹ̀ mọ̀ pé ní religion wọn tí wọn bá sin èèyàn dáadáa ó ní spiritual meaning so kíní ẹ̀ náà fi so that is what you call mesujamba wọ́n ṣe kíní ẹ̀ náà fún Ṣọlágbẹrú ṣe mọ̀ pé nígbà tí wọ́n pa Àfọ̀njá tí àwọn Yorùbá warriors yẹn máa kan wà ní ìlú Ògbómọ̀ṣọ́ orúkọ ẹ̀ ń jẹ́ mo fẹ́ràn tí orúkọ ẹ̀ Tóyẹ̀jẹ́ sọ pé Tóyẹ̀jẹ́ yẹn apá ọ̀tún Àfọ̀njá ló ti máa ń jagun gbà yẹn òun ni ọ̀tún ẹ̀ so tó máa lọ sógun òun ló máa ń jà from the right wing so ó ní báwọn pípò ìṣe wá o ẹ jẹ́ ká sáré tí wọ́n tí rí lẹ̀mú dáadáa ní Ìlọrin ẹ jẹ́ ká sáré kógun lọ́bẹ̀ ká lé wọn kó àwọn emir tó jẹ́ ńgbà yẹn Abdulsalam ọmọ Alimi ó sá lọ bá Yorùbá man kan tó wà ní Òkè Súná orúkọ ẹ̀ ń jẹ́ Ṣọlágbẹrú ṣẹ́rí Ṣọlágbẹrú yìí ìjọ tí wọ́n fẹ́ pa Àfọ̀njá ó ránṣẹ́ lọ bá Ṣọlágbẹrú Àfọ̀njá ló fún ní ilẹ̀ tó ń gbé ilẹ̀ Òkè Súná tó sẹ́tù sí òun ló sọ di gọ́vnà ńbẹ̀ òun ló sọ di èèyàn pàtàkì nílọrin but ṣẹ́rí kí wọ́n tó ṣe jihad yẹn wọ́n ti lọ bá wọ́n sọ pé Ṣọlágbẹrú jihad la fẹ́ jà ó ṣòdẹ̀ mọ̀ pé muslim ni ẹ́ so Alimi gbé wá ó tọ̀ máa nẹ̀ ó sọ fún mi pé tí a bá ti fẹ́ pa Àfọ̀njá o ò gbúdọ̀ dá sí o now ńgbà ìjọ tí wọ́n fẹ́ pa Àfọ̀njá ó ránṣẹ́ lọ bá Ṣọlágbẹrú ní òun ò lè dá sọ̀rọ̀ yìí o pé ṣebóun ti sọ fún ẹ Àfọ̀njá pé ṣọ́ra ò dáhùn òun ò dá sí bọ́n ṣe rí Àfọ̀njá pa nìyẹn tó bá pé Ṣọlágbẹrú lọ gbèjà ẹ̀ wọn ò ní rí pa bọ́n ṣe pa now immediately Tóyẹ̀jẹ́ tún lọ Ìlọrin pé òun fẹ́ lọ gba ilẹ̀ Ìlọrin padà Ṣọlágbẹrú náà tún sá lọ bá Ṣọlágbẹrú wá kó àwọn ọmọ ogun ẹ̀ wọ́n lé Tóyẹ̀jẹ́ padà Ṣọlágbẹrú ló lé foundation bí Ìlọrin ṣe di empire gbogbo àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà gbogbo àwọn Yorùbá tó ń kọ́ńkà gbogbo àwọn Yorùbá tó ń kọ́ Ṣọlágbẹrú ló ṣiṣẹ́ yẹn now máa kan wá sí north ìgbà ẹ̀rọ ẹ̀ ń jẹ́ Clapperton ó lọ kí Sultan Bello so ó sọ fún pé àwọn fẹ́ bá ṣe pé but ó máa le láti bá ṣe láti lóyìnbó tí ò bá ní port so ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sí ní wọlé Yorùbá pé àwọn fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá àwọn dẹ̀ fẹ́ gbà títí tó fi máa dé ilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n máa gba gbogbo àwọn coastal land Ìjẹ̀bú why is that àwọn ẹrú tí táwọn ń tà fáwọn tó wá ń kó wọn lọ Ottoman Empire tó ń kó wọn lọ sí Northern Africa ńgbà yẹn owó tí wọ́n ń ta ẹrú ní coast is like ×5 so àwọn ìwé pé táwọn bá gba gbogbo ilẹ̀ Yorùbá táwọn gba coast yẹn àwọn máa make more money then ṣẹ́rí ilẹ̀ Yorùbá we are the most our very fertile so èèyàn pọ̀ nílẹ̀ Yorùbá we are very because Yorùbá is fertile àwọn oúnjẹ tá a máa ń jẹ in fact ní gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo ayé kò síbi tí wọ́n ti ń bí ìbejì bí ilẹ̀ Yorùbá that's how fertile our women are so wọ́n ti wọ́n pé táwọn bá gba gbogbo bíi àwọn máa rí ẹrú tó máa pọ̀ àwọn máa rí coastal kìíní yẹn so Ṣọlágbẹrú ló bẹ̀rẹ̀ sí nílé immediately Sultan Bello wá sọ fún emir Ìlọrin pé anytime tó bá ti fẹ́ kójà ti àwọn ọmọ Yorùbá òun máa fún lọ́mọ ogun emir yà wí pé mi ò nídìí Ṣọlágbẹrú mọ́
mo ti ní sọ́pọ́tì Sultan Bello Sokoto mo ṣe kó àwọn ọmọ ogun lọ sí òkè súná nìyẹn wọ́n dẹ̀ jẹ ilẹ̀ yẹn run wọ́n jòlú yẹn ná wọ́n dẹ̀ gbé Ṣọlá Gbẹ̀rú jáde pẹ̀lú gbogbo ìyà tó jẹ fún wọn wọ́n dẹ̀ pa níwájú village guy wọ́n dẹ̀ gba gbogbo lẹ̀ so that's it's called that's the basic jamba kò sí bó ṣe lè jẹ́ Yorùbá tó Muslim ní Ṣọlá Gbẹ̀rú o by the way Muslim ní Abdulsalam tó ń pa nílẹ̀ Haúsá o that is the mesujamba strategy táìmù tí wọ́n nídìí ẹ láti tako àwọn ọmọ ìyá ẹ lẹ́jọ́ jẹ́ Muslims tí agbára bá kàn wọ́n lọ́wọ́ tán o kì í ṣe Muslim on their level ní ilẹ̀ north lẹ́ni ẹ lè rí ibi tí Haúsá ti ń lead prayer àti Fúlàní máa tò lẹ́yìn ẹ̀ tó máa ṣe Allahu Akbar lẹ́yìn ẹ̀ even though wọ́n don tọrọ àwọn pé Muslim jọ ni wọ́n so this is an ethnically motivated there is racism involved in it anybody tó bá ń tàn yín pé oh we are just one tí mọ the real agenda ṣẹ́wọ̀n so you see this is what happened tó fi wá di ọ̀rọ̀ ogun tí jihad fi bẹ̀rẹ̀ ní 1804 ńgbà yẹn and one by one wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní conquer gbogbo ilẹ̀ Haúsá wọ́n dẹ̀ kọ́ very powerful caliphate Katsina wọ́n gba Katsina ní 1807 ọba tó ń jẹ nílùú Katsina ńgbà yẹn Sakin Mogaji Halidu so wọ́n ìgbà tó ń gbà lọ ẹ̀ ó sá lọ Daura wọ́n lé délẹ̀ Daura ẹ̀ pé àwọn gbọ́dọ̀ pa nígbà tí wọ́n débẹ̀ tí wọ́n surround ibi tó wà máa yẹn ó para ẹ̀ ó gba ẹ̀mí ara ẹ̀ wọ́n lọ sí ìgbà tí àwọn Haúsá fi máa mọ̀ pé àwọn pípù yìí ti ń súnmọ́ wa o tó fi máa rọ remobilize tó ń lọ sí area Zinda ó ti late so ibi ni mo ti máa stop nsìn because mo mọ̀ pé àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ but ẹ bá tún need me màá ṣe part 2 because mo fẹ́ sọ bí wọ́n ṣe gba ilẹ̀ Ọ̀yọ́ bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ but kó má dàbí pé mi nìkan bò sọ̀rọ̀ ẹ ṣé gan MS Baba. so ẹ ṣeun gan Bonga a dúpẹ́ gidi gan a máa lọ síbi ìtọ̀yọ́ yẹn bọ̀ a fẹ́ kí bàbá Fádàrẹ kí àwọn náà lo time láti fi educate wọn lórí topic tèmi bàbá Fádàrẹ ṣe wà ń bẹ̀. mo wà ń bì mo kí gbogbo lé my good brother Bonka mo kí ẹkú ohun mo dẹ̀ kí àwọn tí wọ́n ṣètò yìí bàbá wa MS mo kí yín o tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ yìí and àkàrà èèyàn tèmi mo kí yín o bẹ́ẹ̀ tọ́ láyé everybody tó wà on stage àtàwọn tó ń gbọ́ wa mo kí yín o ṣe rí àwọn Abrahamists àwọn ni wọ́n enslave àwọn ọmọ Yorùbá ṣẹ́gẹ́t bí Gbọ̀ǹkà ṣe sọ slavery ọ̀nà méjì ló pín sí ìkan wà transatlantic ìkejì òun ni transsaharan slavery ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tipẹ́ kí transatlantic slavery kó tó bẹ̀rẹ̀ ìgbà tí gbàrà tí wọ́n lé àwọn Moors kúrò ní Spain tí Moorish civilization tó fọ́ ní Spain tí àwọn Castilians tí wọ́n gba ìlú wọn padà lọ́wọ́ àwọn Moors tó wà ńbẹ̀ tí wọ́n lé wọn kúrò ńbẹ̀ wọ́n retreat sí Morocco from Morocco náà wọ Mauritania from Mauritania ni wọ́n wọ Mali ìgbà tí wọ́n dé Mali ní gbogbo Sahel yẹn ibẹ̀ náà ti pàdé àwọn Fulani ti wà níbẹ̀ yẹn from time immemorial tí wọ́n máa ń terrorize gbogbo region yẹn gbogbo Sahel no man they are like bandits ni wọ́n gbà yẹn bandits náà sì ni wọ́n lè ní ṣẹgẹt so àwọn àtàwọn Fulani wọ́n wá collude àwọn ló destroy traditional civilization tí wọ́n pè ní Mali tí wọ́n replace Mali pẹ̀lú Songhai tí baba Gbọ̀ǹkà sọ so ibẹ̀ náà sọ the base wọn ibẹ̀ náà ti ń wọnú gbogbo àwọn traditional civilization kingdoms tó wà ní interior Africa ibẹ̀ náà ti wọ ọ̀dọ̀ àwọn Haúsá ibẹ̀ ni wọ́n ti wọ ọ̀dọ̀ àwọn Nupe ibẹ̀ náà ti wọ Ìlọrin tó jẹ́ ilẹ̀ Ọ̀yọ́ ṣẹgẹt kò sí bí Gbọ̀ǹkà ṣe sọ àwọn ọmọ Yorùbá a kì í bára wa jà tẹ́lẹ̀ kò sí pé jà Ìjẹ̀bú ẹ̀ lérí pé Ìjẹ̀bú lọ ṣẹ́gun ó lọ ṣẹ́gun pẹ̀lú àwọn Ọ̀yọ́ ó lọ ṣẹ́gun pẹ̀lú àwọn Èkìtì gbogbo wa nítorí pé gbogbo a mọ̀ pé our connected to one source ilẹ̀ yẹn dẹ̀ ní ibi tá à ń pè ní Ilé Ifẹ̀ ibẹ̀ ní spiritual capital wa ní ilẹ̀ Yorùbá
but ìgbà tí wọ́n wọlé wa pàápàá ìgbà tí wọ́n wọ Ìlọrin ibẹ̀ náà ti dá yánpọnyánrin sílẹ̀ tí wọ́n ń ta àwọn èèyàn wa fún ẹrú àwọn Mohammedans nìyẹn àwọn Islamists àwọn ló bẹ̀rẹ̀ yẹn nínú yánpọnyánrin yẹn làwọn òyìnbó dé bàtà àwọn òyìnbó dé àwọn náà tún gbé wàhálà tí wọ́n dé tí wọ́n bẹ̀rẹ̀ sí ta àwọn èèyàn wa kí ló fa transatlantic slavery nǹkan tó fa transatlantic slavery ni pé àwọn Ottoman àwọn Turks wọ́n invade Constantinople gbà tí wọ́n dé Constantinople wọ́n take over àwọn civilization kan wà mẹ́wọ́n pè ní Byzantine Imperial Kingdom or Byzantium Christian civilization ni ó dẹ̀ ti wà as far back as probably 4th century of the Common Era àwọn òyìnbó ló ní ibẹ̀ náà ń pè ní Second Rome so àwọn Ottoman Turks wọ́n wọ bẹ̀ around 15th century of the Common Era wọ́n dẹ̀ usurp àwọn European power yẹn àwọn Europeans wọ́n relocate wọ́n wá sí Vatican wọ́n rebuild church wọn tó ń pè ní Church of Hagia Sophia wọ́n rebuild rẹ̀ wọ́n pè ní St. Peter Basilica Pope ó sit on the throne of Peter ó mean stone so bí wọ́n ṣe set it up nìyẹn ìgbà táwọn Ottoman dé tí wọ́n dé sí Constantinople wọ́n block gbogbo Mediterranean Sea wọ́n ò jẹ́ kí àwọn òyìnbó kán lè trade pẹ̀lú Asia pàápàá India wọ́n lè trade ṣe rí òyìnbó or Eurasians in general wọ́n kì í jà sí ẹ̀sìn kò sí nǹkan tí wọ́n ń fi ẹ̀sìn ṣe ju pé wọ́n fi ń gbalẹ̀ lọ ṣe get wọ́n ń fi ẹ̀sìn gbalẹ̀ ni bìkọ́ nínú ilẹ̀ lẹ́tí máa rí capital nígbà tá a ṣe economics wọ́n ń pe àwọn kankan ní production inputs or factors of production gbogbo àwọn tá a ṣe economics àmọ́ wọ́n sọ pé land labour capital the fourth one entrepreneurship but ìyẹn ó wà negligible àwọn 3 main factors of production náà ni land labour and capital orí ilẹ̀ lẹ́tí máa rí capital àti surplus capital so tẹ́ bá ti gbalẹ̀ ẹ ti gba capital ṣẹ́gẹ́ tẹ́ bá ti gbalẹ̀ gan ti gba labour nítorí pé àwọn tó nílẹ̀ yẹn àwọn indigenous people tó nílẹ̀ yẹn tí ẹ bá ti dispossess wọn of ilẹ̀ ṣẹ̀mẹ́ pé wọn ò ní nǹkan tí wọ́n máa fi ṣe ọrọ̀ ajé mọ́ so labour wọn máa cheap nítorí pé wọ́n máa poor tẹ́ bá lọ South Africa àwọn òyìnbó àwọn ló ń control 80% to 85% 10% of the population ni wọ́n àwọn dẹ̀ ń control 85% gbogbo ilẹ̀ tó wà ní South Africa so labour ẹ máa rí pé labour àwọn indigenous people tó jẹ́ Africans wà ní South Africa ó cheap nítorí pé wọn ò nílẹ̀ láti lè ṣe ayé so àwọn tó control ilẹ̀ náà ló ń control labour so láti gbalẹ̀ ti gba gbogbo nǹkan nìyẹn so nǹkan tó yìnbó máa ń ṣe nìyẹn àwọn ń create ẹ̀sìn láti máa gbalẹ̀ ni ṣe get so gbàrà sí àwọn Ottoman tí wọ́n conquer Constantinople tí wọ́n block gbogbo Mediterranean Sea wọn ò jẹ́ káwọn òyìnbó ní access sí body of water yẹn mọ́ nǹkan tó wá ṣe ni pé àwọn òyìnbó wá sọ pé kí àwọn máa starve to death àwọn gbọ́dọ̀ find another route lọ sí Asia pàápàá sí India báwo làwọn ṣe lè rí ibẹ̀ náà ti lọ gbé Columbus jáde wọ́n wá ní okay Columbus àwọn Americans àwọn Europeans wọ́n mọ̀ pé North and South America wà pé 2 continents wà ibi tí wọ́n mọ̀ ní Africa àti Asia and of course Europe kì í ṣe continent Europe part of Asia ni so Eurasian plain or continent ni but mí pé àwọn òyìnbó máa ń try láti elevate ara wọn promote ara wọn lọ́ fi máa ń sọ pé Europe is a continent so wọ́n wá fẹ́ find alternate route lọ sí India náà wá gba west coast of Africa tẹ́ bá ti kúrò ní west coast of Africa tẹ́ bá ti cross Atlantic Ocean kí ni lè máa já sí South America pàápàá Brazil so bí Columbus ṣe já síbẹ̀ nìyẹn ibi bọ́ ṣe discover the so-called America nìyẹn wọ́n dẹ̀ exterminate white Christians wọ́n dẹ̀ exterminate gbogbo àwọn indigenous tó wà lórí ilẹ̀ yẹn bàbá Pope ngbà yẹn ó dà kí Pope Nicholas ó wá send ẹni tó ń pè ní Father Bartholomew de las Casas ó send ẹ̀ lọ sí Americas kó lọ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ ìgbà tí bàbá yẹn débẹ̀ bishop ni ó bú sí ẹkún ni nítorí pé nǹkan tí àwọn white Christians wọ́n ti ṣe ń bẹ̀ wọ́n ti pa gbogbo àwọn native people lọ àwọn kọ̀ọ̀kan ló kàn kù níbẹ̀ òun ló wá lọ ìgbà tó padà dé ẹ lè ka diary ẹ̀ online ìgbà tó padà dé òun ló wá plead pé àwọn native people yìí tó bá ní sọ nípa pé àwọn èèyàn wọ́n wà morally inclined
tó máa sọ pé àwọn èèyàn wọ́n wà faultless and forthright pé àwọn native people yẹn gan wọ́n wà more upright ju àwọn white Christians yẹn lẹ́ pé àwọn ẹ̀hànnà lẹ kó lọ síbẹ̀ láti lọ destroy àwọn èèyàn yẹn. So Pope wá wò wá ní okay nǹkan tó máa ṣe ni pé ó wá issue edict wọ́n ń pè ní Pontifex Romanus